Yorùbá ní tójú tìyẹ́ làparò fi ń ríran. Tójú tìyẹ́ làparò fi ń ríran. Kí làparò? Ẹyẹ oko ni. Ẹyẹ oko tó gbọ́n ṣáṣá. Èèyàn tó bá mọ̀ ọ́n, àparò máa ń dàbí àgbébọ̀ adìẹ èyí tó bá tóbi dáadáa nínú wọn. Wọ́n dàbí adìẹ. Bí abodìẹ ná sábà ṣe máa ń rí àtakọ àtabo wọn. Gbogbo wọn yìí sábà tóbi ju àgbébọ̀ adìẹ lọ. Ìwà lè sọ o bóyá àìrìnjìnà lárábùkún ọ̀kẹ́rẹ́ táwọn àgbàlagbà máa ń pa lówe bí ó lè jẹ́ pé kárí àparò tó tóbi tó pẹ́pẹ́yẹ o tàbí léyìí tó tóbi tó àkọ́dìẹ ńlá. Ṣùgbọ́n àparò kì í tóbi púpọ̀ ní ọ̀dọ̀ tiwa ńbí. Wọ́n máa ń gbé nínú pápá. Nínú pápá ni wọ́n máa ń gbé. Nínú ilẹ̀ ọ̀rọ̀, nínú ilẹ̀ iyanrìn, níbi tí ilẹ̀ fúlẹ́fúlẹ́ níbi tí ó wà. Ibẹ̀ ni àwọn àparò sábà máa ń wà. Níbi tí ilẹ̀ ti tẹ́jú gbalasà. Tígi ńláńlá, àwọn ìtí ńláńlá tí ò pọ̀ ńbẹ̀ ju àwọn igi wẹ́wẹ̀wẹ́, igi saraṣara kọ̀ọ̀kan lọ. Ló fi jẹ́ pé ní abala ọ̀nà òkè ọya lọ́hùn-ún lọ́dọ̀ àwọn Fúlàní, àparò pọ̀ ńbẹ̀ dáadáa ju irú ọ̀dọ̀ tiwa ní àyín lọ níbàdàn ńbí lọ. Àtàwọn ilẹ̀ kọ̀ọ̀kan tó bá dàbí ẹni pé bí pápá tó wọnú ọ̀dọ̀ tiwa náà, ibẹ̀ ni àwọn àparò sábà máa ń wà dáadáa. Àparò dáa púpọ̀ jù lẹ́ran tó yẹ kéèyàn máa jẹ. Bẹ́ẹ̀ni, àparò dáa púpọ̀ lẹ́ran tó yẹ kéèyàn máa jẹ. Ohun abìyẹ́ tó dáa púpọ̀ láti máa jẹ. Ṣùgbọ́n Yorùbá pa lówe, wọ́n ní tójú tìyẹ́ làparò fi ń ríran. Kí ló jẹ́ ó rí bẹ́ẹ̀? Òun ni wípé àparò jẹ́ ẹranko tí kì í farabalẹ̀. Tó bá ti wà nínú igbó, tó bá ti bà sílẹ̀, yálà ó ń fi iyanrìn wẹ̀ tàbí ó ń gbìyànjú àti máa wa ilẹ̀, àwọn náà máa ń walẹ̀ bí ẹdìẹ. Wọ́n bá fẹ́ fi iyanrìn wẹ̀ ńgbà míì, tó bá máa ń bà sílẹ̀ nínú pápá, nínú igbó, wẹ́rẹ́wẹ́rẹ́ tó bá wà ńbẹ̀, wọ́n á bo mọ́bẹ̀, wọ́n á nàyẹ́ wọn ṣá. Ṣùgbọ́n tó bá wà nípò yìí, ara wọn ò ní balẹ̀. Tó bá ti wọ́n máa dẹtí, wọ́n máa wo ọ̀tún wòsì. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbé ìyẹ́ wọn sípò pé ìgbàkígbà tóhunkóhun bá fẹ́ ṣẹlẹ̀, káwọn gbéra sọ. Tí àparò bá ti gbọ́ nǹkan kan wẹ́rẹ́, kódà kó jẹ́ pé ewé kan ló já lára igi, tó kàn ló wẹ́rẹ́, àparò ti gbéra páà! Ó ti lọ. Kò ń farabalẹ̀ rárá débi pé ìjàmbá kan ó wá dé bá lójijì. Ẹ̀yin wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ńgbà míì tó bá dẹkùn sílẹ̀ fáparò, kò lè mú o. Àgílétí ni ó yà mú. Owó mi náà tún nù. Ìyá pa òun lọ́tọ̀. Tójú tìyẹ́ làparò fi ń ríran là ń gbìyànjú àti tú. Tí Yorùbá bá fẹ́ pa lówe wọnú ọ̀rọ̀, bọ́n ṣe máa ń lò ó wọnú ọ̀rọ̀ rèé. Tó bá dàbí ẹni pé èèyàn bá gbọ́n fáfá, tó jáfáfá, tó gbọ́n bérebére, tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni kì í bá lójijì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni kì í bá lẹ́jàfú. Ó ti mọ tí ó ṣe, ó ti mọ tọ́kàn. Lójú ẹsẹ̀ ní pápàpá. Táyìn bá wá ní pé lágbájá,
ọ̀rọ̀ rẹ̀ mọ́ lágbára gan yóò ní èmi mọ̀ ni tójú tìyẹ́ là parun fi ríran tàbí káwọn èèyàn sọ pé àkó ti lágbájá bá ní o tójú tìyẹ́ là parun fi ríran ó túmọ̀ sí pé ó jẹ́ ìdá kan tó jẹ́ pé nǹkan kan kì í bá lójijì á ti wà ní ìgbáradì sílẹ̀ fún ohunkóhun tó wù kó fẹ́ wáyé tí ó dẹ̀ gbìyànjú àti tákùn nǹkan tàbí kó wá solúsàn sí lójú ẹsẹ̀ ní pápápá torí pé gbogbo nǹkan ló ń lo ìgbìmọ̀ ló ń lo ìlànà ojúlalá kan fi sọ́rí fún ojú tìyẹ́ làparò fi rí lọ owó ilẹ̀ Yorùbá tá a máa ń lò ní nítorí kò ní pé ká mọ ibi tá a lò sí ká sì mọ̀mọ́ ṣàríyànjiyàn pé àparò kí ni ríran rí pé nǹkan kan wà láyé òde òní tá a rò pé a fi ń yọ̀ tó jẹ́ pé a fi ń gbìyànjú àti ṣe àtakò fún àṣà Yorùbá ó sì ń gbìyànjú ó sì ń ṣàkóbá fún wa ní gbogbo ọ̀nà tí Yorùbá ní tójú tìyẹ́ làparò fi ríran ó ní tí wọ́n lò ó fún ilẹ̀ Yorùbá òun náà la sì dọ̀gbọ́n sọ nípa rẹ̀ lọ́wọ́ ẹ̀ ń gbọ́n ẹ ṣeun a dúpẹ́ o.